To God be the glory. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. The God of our fathers. Ọlọ́run àwọn bàbá wa ni. The God of Abraham. Ọlọ́run bàbá wa Abraham. That of Isaac. Isaki. And that of Jacob. Àti Jacob. The Lord that preserved your life to witness today. Ọlọ́run tó dá ẹ̀mí rẹ̀ sí láti mọ̀jọ́ òní. I want to thank the Lord God Almighty for his sustenance over our life. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìdásí lórí ayé wa. Today is 10th of May, second Sunday in the month of May. Òní ọjọ́ kẹwàá nínú oṣù karùn-ún, Sunday kejì nínú oṣù karùn-ún. My prayer to somebody under the anointing of my voice now is. Àdúrà àwọn bàbá wa sí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ni pé. Under any circumstance. Lábẹ́ àkóso bó ti wù kó rí. You will not witness destruction. O kò ní mọ ìparun. Let somebody shout hallelujah. Hallelujah. Coronavirus is a destructive mechanism. Àrùn kòrónà yìí ó jẹ́ àrùn ìparun. But for those that wait upon the Lord. Àwọn tó bá dúró de Olúwa. And for those that continue to remain under the shadow of the Almighty. Àti àwọn tó bá wẹ̀ ní abẹ́ òjìji Olódùmarè. They will escape this destruction. Wọ́n ò sá àsálà nínú ìparun yìí. As you worship the Lord in your various homes today. Bí ẹ ti ṣe ń yin Ọlọ́run nínú àwọn oríkò ilé yín lónìí. I want you to always know that Jesus is coming back. Àwọn fẹ́ kí ó di mímọ̀ fún yín pé Jésù ń padà bọ̀ lẹ́ẹ̀kejì. Worship the Lord God Almighty with me today now. Bá wa jọ́sìn pẹ̀lú Ọlọ́run báyìí. As we continue in our 24 lessons derived from COVID-19. Nígbà tí a ó sì máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí àrùn COVID-19 fún wa. Ó ní ta ni ó tún gbé ga o bí kò ṣe Bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbà ni. Kábíyèsí o. Ẹni ni mo fi ọpẹ́ mi fún. If not for God over our lives. Tí kò bá sí ti Ọlọ́run nínú ayé wa. Where will we be today? Níbo ni àwa ìbá wà lọ́jọ́ òní? Let us continue to surrender our life to Christ. Ẹ jẹ́ ká máa fi ayé wa fún Ọlọ́run. And let us continue to magnify his works. Kí a sì máa fi ògo fún ọ̀rọ̀ rẹ̀. Amen. Hallelujah. We continue today on our series. À ń tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ wa. Just download, watch and share. Ẹ jẹ́ kí a ṣe bí àwọn bàbá wa ti sọ yẹn. And let us, you can go through the previous messages that have been Kí a sì uploaded. ṣe àyẹ̀wò àwọn èyí tí a ti sọ Last week we sẹ́yìn. stopped at point number 20. Ní ìjẹ́jọ́ adánidúró lórí kókó ogún. I quickly want to share 2 points with us today. Lónìí a fẹ́ sáré sọ méjì ní ìtẹ̀síwájú. About 4 lessons derived from COVID-19. Nípa mẹ́rìnlélógún ohun tí a kọ́ Point nínú number 21 àìsàn. is what I call planning for uncertainties or emergencies are very important. Kókó kọkànlélógún sọ fún wa pé láti máa ní ìgbáradì ìmúra sílẹ̀ nínú ojúṣe àwọn ohun tó yẹ ká ṣe. Let somebody shout hallelujah. Hallelujah. COVID-19 is an emergency. Àrùn yìí jẹ́ pàjáwìrì. It is something that none of us planned for or are prepared for. Ó jẹ́ ohun tí kò sí ẹni inú wa tó Even múra sílẹ̀ fún. nations did not plan for it. Àwọn orílẹ̀-èdè gan wọn ò ní ìmúra sílẹ̀ fún. It just happened all of a sudden. Ó kàn ṣẹlẹ̀ lójijì. There is a powerful lesson there for all of us. Ẹ̀kọ́ ńlá kan wà mẹ́rin fún wa. What is your plan for emergencies? Kí ni ìgbáradì rẹ fún òjijì? You might be working, you might be a civil servant. O lè jẹ́ òṣìṣẹ́ ìjọba pé olóhùn Do ṣiṣẹ́. you have a saving culture? Ṣé o ní bí a ṣe ń fi owó pamọ́? Well, because of uncertainties. Nítorí pàjáwìrì. Look at nations now, they are running enter-skelter. Ẹ jẹ́ ká wo àwọn orílẹ̀-èdè báyìí wọ́n sá kíjokíjo Nigeria káàkiri. is borrowing here and there now. Orílẹ̀-èdè Nàìjíríà ń yá owó A káàkiri. country is injecting $2.2 trillion into its economy to boost its economy. Orílẹ̀-èdè tó ń fi oye owó yẹn. No, a country, USA. Orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n fi oye owó yẹn gbé. But Nigeria now is borrowing here and there now. Ṣùgbọ́n orílẹ̀-èdè wa wọ́n ń yá owó Because we kiri. did not have any plan for emergency. Nítorí pé wọn ò ní ètò fún ohun tó wà pè ní The one in pàjáwìrì. our reserves Eléyìí tí a ní- has been embezzled. Tí a ní ní ìpamọ́ wọn ti kó o jẹ.
Let somebody shout hallelujah. hallelujah. Of recent, we had another news that another loot of late Abacha was released to us. láìpẹ́ a rí i pé owó tí Abacha tí ó dolóògbé. If a country like America and other European countries can be so sincere to be releasing all this money to us. tí àwọn orílẹ̀-èdè bíi Amẹ́ríkà àti àwọn tó kù tí wọ́n bá lè jẹ́ olóòótọ́ láti máa yọ̀ǹda owó Yet, fún wa. if this money comes back to us, we reloot. A looted money is being relooted. tí owó náà bá sì ti dé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tutù kó jẹ. All the money we have collected, what is the impact now? gbogbo owó tí a ti gbà kí ni a rí There is the story of 10 virgins in Matthew 25. nínú ọ̀rọ̀ àwọn múdíá mẹ́wàá. The Bible talks about 10 virgins there. Bíbélì fi yé wa nípa àwọn múdíá mẹ́wàá. It says five of them are wise, márùn-ún nínú wọn jẹ́ ọlọ́gbọ́n. while the other 5 they are being regarded as foolish. nígbà tí márùn-ún tó kù jẹ́ òmùgọ̀. When they are preparing for the arrival of the bridegroom, nígbà tí wọ́n ń dúró fún ìpéjọpọ̀ that's ọ̀dọ́ an àgùntàn. event of uncertainty. ó jẹ́ ohun tí You a know pè the ní bridegroom did ìpàjáwìrì. not tell them the exact hour you come. ọkọ ìyàwó ò sọ ibi tí He wọ́n said, máa gbà yọ sí. just be waiting for me, I ó will ní come. kẹṣẹ́ àdúró òun yóò wá. 5 of them, they have their lantern with oil and they have an extra oil. àwọn tó jẹ́ ọlọ́gbọ́n nu wọn wọ́n ní àtùpà wọn wọ́n sì ní òróró mìíràn. The other 5, they have lantern with oil, but they did not prepare for extra oil. àwọn tó jẹ́ òmùgọ̀ nínú wọn wọ́n ní òtùpà pẹ̀lú iná ṣùgbọ́n wọn ò ní pàjáwìrì ohun tó lè wà fún Let pàjáwìrì. somebody shout hallelujah. hallelujah. Do you have an extra oil in case of emergency? ṣé o ní ohun tó fi pamọ́ nípa tí ipò pàjáwìrì bá dé? Does Nigeria have an extra oil in case of emergency? ṣé orílẹ̀-èdè Nàìjíríà ní epo rọ̀bì fún àkókò pàjáwìrì? Let somebody shout hallelujah. hallelujah. The oil we are talking about here is not oil, the real oil. epo tí a sọ ní bíbá yìí kì í ṣe epo. He's talking about a kind of saving culture. ó ń sọ nípa bí ènìyàn ṣe lè ṣera rẹ̀ láti máa fi ohun kan Fífi pamọ́. kọ̀kọ̀pá, yes, a saving culture to handle crises or emergencies. àní kí ènìyàn ní ìlépa láti máa fi ohun pamọ́ nígbà tí àkókò pàjáwìrì In bá the dé. book of Proverbs chapter 6 verse 6. nínú ìwé orí kẹfà ẹsẹ̀ kẹfà. The Bible says, go to the ant and learn this lesson. ó ní kí a lọ fún àwọn Ká lọ sọ́dọ̀ àwọn kòkòrò kéékèèké. kòkòrò kéékèèké kí a lọ kọ́ ẹ̀kọ́ He wọ̀nyí. said, let us consider the ways of the ant. ẹ jẹ́ ká wo bí àwọn kòkòrò kéékèèké wọ̀nyí ti ń ṣe. He said, without having any chief, officer or ruler, láì ní ẹni tó jẹ́ alákòóso wọn, they prepare their bread in summer wọ́n máa ń fi oúnjẹ wọn pamọ́, and gather their food in harvest. wọ́n sì máa ń kórè ní ìgbà If ìkórè. an ant can be doing such, tí kòkòrò kéékèèké bá lè máa ṣe what báyìí, about you, human being? báwo ni àwa tí a jẹ́ So ènìyàn? COVID-19 is telling us that we need to learn how to save ẹ̀kọ́ yìí tún wá ń kọ́ wa pé a gbọ́dọ̀ kọ́ and how to fi ohun pamọ́ prepare for uncertainties and emergencies. láti lè tún ní bí a ṣe Point number 22 is this. dáhùn ní àkókò pàjáwìrì. Point number 22 is this. kókó kejìlélógún nìyí. Let somebody shout hallelujah. hallelujah. COVID-19 has taught us that in time of crisis, we need to run back to God. ó ti fi yé wa pé ní àkókò pàjáwìrì a ní láti sátọ̀ Ọlọ́run lọ. This is a time of crisis all over the world. àkókò pàjáwìrì ní káàkiri àgbáláyé. What effort are we making to return back to our Creator? kí ni ìgbìyànjú wa láti padà sí ọ̀dọ̀ ẹlẹ́dàá wa? Let somebody shout hallelujah. hallelujah. The book of 2 Chronicles chapter 7 verse 14. nínú ìwé kúrónìkù orí keje ẹsẹ̀ kẹrìnlá. He said, those that are called by my name, if they can come to me and forsake their sins, I will heal their land. ó ní àwọn tí a ń porúkọ mi mọ́ tí wọ́n bá lè tọ̀ mí wá èmi yóò wo ilẹ̀ wọn sàn. Are we returning back to God now? ṣé a padà tọ̀ Ọlọ́run Remember báyìí? last week I said God is still saying something. ní ìjẹjọ a sọ pé Ọlọ́run ṣì ń bá wa sọ. Are we listening to the voice of God in COVID-19? ǹjẹ́ à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nínú àjàkálẹ̀ àrùn I can COVID-19? sense, I can feel the God of God, the voice of God in COVID-19. à ń rí àmì ìdánilójú ohùn Ọlọ́run nínú àjàkálẹ̀ àrùn COVID-19. Let us run back to God so that He can heal our ẹ life. jẹ́ ká sátọ̀ Ọlọ́run padà kó lè wo ilẹ̀ wa The sí. book of Joel chapter 2 nínú ìwé Jóẹ́lì orí kejì verse 12 to 13. láti ẹsẹ̀ ìkejìlá sí He ìkẹtàlá. said, return to me with all your heart, ó ní ẹ padà sí ọ̀dọ̀ mi pẹ̀lú gbogbo ọkàn with yín, fasting, pẹ̀lú àwẹ̀, with weeping, pẹ̀lú ẹkún, with mourning, pẹ̀lú omijé. omijé. Rend your heart and not your garment.
fa ọkàn rẹ ya kì í ṣe aṣọ rẹ. Many of us we are renting our garment, not our heart. ọ̀pọ̀lọpọ̀ báyìí aṣọ ni wọ́n fà ya wọn ò fa ọkàn He wọn. said, return to the Lord your God, padà sí ọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá for he is rẹ gracious and merciful. fún àánú àti oore He ọ̀fẹ́ is rẹ̀. slow to anger. ó lọ́ra láti bínú. Let somebody shout hallelujah. hallelujah. When we go back to God with our heart in a sober reflection, tí a bá padà tọ̀ Ọlọ́run nípa tí ọkàn wa wà ní ipò ìrẹ̀lẹ̀, He will surely hear our voice yóò sì gbóhùn wa, and He will put an end to this pandemic. yóò sì fi òpin sí gbogbo If àjàkálẹ̀ you have àrùn. not given your life to Christ, tí ò bá tí ì fi ayé rẹ̀ fún COVID-19 Jésù, is a period you have to do that. àkókò yìí bí àkókò tó gbọ́dọ̀ fi ayé Because rẹ̀ if fún you don't Jésù. have Christ this time around, tí ò bá kò ní Ọlọ́run ní àkókò yìí, you don't have anything. No? o ò ní ohunkóhun. Please and please, mo rọ̀ ọ́, God is still saying something, Ọlọ́run sì ń bá wa sọ̀rọ̀, and you need to hear what God is o saying. sì ní láti gbóhun tí Ọlọ́run sọ. I prophesy to somebody here. àwọn bàbá wa sọ ọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹnìkan. That grace that will make your salvation to be complete. oore ọ̀fẹ́ tí ó mú kí ìgbàlà rẹ kó ṣe kókó. God the Lord told me that the salvation of many is half baked. ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa pé ìgbàlà wọ ènìyàn báyìí ó ti ń pín. That grace that will make your salvation to be complete, oore ọ̀fẹ́ tí ó mú kí ìgbàlà rẹ kó pé, that will make you to realize who you are in Christ. tí ó sì jẹ́ kó o mọ ẹni tí o jẹ́ nínú Kristi. The Lord will grant unto you in the name of Ọlọ́run Jesus. yóò fún ọ ní oore ọ̀fẹ́ náà I want lórúkọ you to Jésù. sing this song along with me. kọrin yìí pẹ̀lú wa, I want you to sing this song along with me. kọrin yìí pẹ̀lú wa. Ó ní ẹni tí ò ní ọ kò ní kọ́ ọ. Ẹni tí ò ní ọ kò ní kọ́ ọ. Ó dá òkun, ó dá ọ̀sà, alára tó fòmí ṣe ọ̀ṣọ́, ìwọ tó mọ bí ẹja gbàdó. Májẹ̀mú tó kúnyàn dá òkun yọrin àdékáyé. Ọ̀dà òkun bèrè mú, ọ̀dà ìmọ̀lẹ̀, ojú ọ̀run onílẹ̀ wo, ó gbé mi méjèèjì láì àjò. Ó mú ẹ̀dá gbàdùn ẹ̀dá wáyé, ìdí ẹ̀mí gbà lọ́ bá ẹni kọ́ òun àjò lọ. Ẹni tí ò ní ọ kò ní kan kan. Ẹni tí ò ní ọ kò ní kan kan. Ẹni tí ò ní ọ kò ní kan. Accept Jesus Christ today into your life, gba Jésù lónìí sínú ayé and it rẹ, shall be well with you. yóò sì dára fún ọ. God bless you. Amen. See you some other time. Kí-